Assalamu alaikum warahmatullah. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ, a sọ fún wa pé ní ìjáde fún ìmọ̀ kéèyàn fi àsìkò ẹlẹ̀ láti wá ìmọ̀ àti láti spread ìmọ̀. Kan ńlá ni òun gan la lè gbé orí fún fẹ́ni tó ti gbọ́n Ọlọ́run bá fi ṣe kòńgẹ́ rẹ̀, nítorí pé ìlò àsìkò fún ìmọ̀ ni tó fi ń dájú, nítorí pé ní yóò lè ṣe èèyàn lóore láyé àti lọ́run. Kódà gan tí ọmọ èdè ènìyàn tí wọ́n padà wá jàǹfààní ní orí ẹ̀. Ìmọ̀ ṣe pàtàkì débi pé ní Islam ó ṣe wá lójú kòkòrò lórí ẹ̀ gan, tó dẹ̀ já sí pé ní a ti sọ sẹ́yìn pé ní gbogbo ohun tí ń jẹ́ ohun tí à ń lò láyé tí à ń rí àti tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ní gbogbo ọ̀nà tí èèyàn máa fi rí development àbí improvement ní tí ìdàgbàsókè ìgbèrú fún mọ́ báyé gẹ́gẹ́ fúnra rẹ̀, so látara ìmọ̀ náà ni. So tí èèyàn bá wá jáde fún mímọ̀ ẹgbẹ́ pé ní ó ń lo àsìkò ẹ̀ lọ́nà tó tọ́ àti tí ó yẹ ni. So àti ka àwọn àdìsí kan fún wa pé Ànábì sọ fún wa pé talabul ilmi faridatun ala kulli muslim. Gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ pé ní Ànábì ní èèyàn jáde fún èèyàn kéèyàn wá ìmọ̀ ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí àti mùsùlùmí lọ́kùnrin ni àti mùsùlùmí lóbìnrin ni. So torí pé iye òǹgan ni ó túmọ̀ sí pé ní òǹgan náà ní tó fẹ́ gbèsè fọ́ọ̀mù ìdí ènìyàn láyé, ó sì ní tó fẹ́ gbèsè nínú ẹ̀sìn. Àti amẹ́ta sí èyí ń gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ láì ní jásí pé ní ó gbọ́dọ̀ mọ develop, ó gbọ́dọ̀ mọ wà improved ní every time. Ó dà kéèyàn wà less busy lápèjúwe bóyá kò wà lásìkò lẹ́tẹ̀m àbí kò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni, àbí ó dà lómi wà tó ṣe pé ní ó ti dàgbà síbẹ̀síbẹ̀ náà èyí sì tún rí pé ní tó ń wá mímọ̀. So n ta fẹ́ fààyàn mẹ́rin náà ni pé ó yá sí pé ní láàrin àsìkò kan sí kan a gbọ́dọ̀ rí pé ó ní nǹkan kan tí wọ́n máa kọ kalẹ̀. A gbọ́dọ̀ ní nǹkan kan tó ṣe pé ní a máa kà gẹ́gẹ́ bí ẹni tó ń wá ìmọ̀ wọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ń gba ìmọ̀ lọ́dọ̀ àwọn àfa, tí ń gbà mọ̀ káàkiri lọ́dọ̀ àwọn àfa. Abẹ́ni tó ṣe pé ní bóyá ó dà ó start from yẹ pé bóyá ó bẹ̀rẹ̀ school. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ school, ẹ wo ọmọ tó ṣe pé ní àwọn òbí rán sí ilé ẹ̀kọ́, wọ́n ti ń jẹ́ kó mọ pàtàkì tí ń bẹ fún ìmọ̀ náà nìyẹn. Nítorí pé láti ìgbà yẹn náà ni ó ti di ẹni tó ṣe pé ní ọgọ́ ti máa mọ àsìkò wo lòun lọ sí school, àsìkò wo lòun ó jáde. Láàrin àsìkò wọn síra wọn yóò mọ àsìkò wo làwọn ní iṣẹ́ báyìí, àsìkò wo làwọn ò ní iṣẹ́ kan, yóò sì mọ àsìkò wo làwọn break àwọn ní làwọn break. Àmọ́ àsìkò wo ni àwọn ní láti wà ní assembly. Gbogbo oríṣiríṣi gbogbo àwọn kìnìún bí ìgbà tí èèyàn ti ń kọ́ ọmọ lásìkò pé ní bí èèyàn ṣe lo àsìkò náà nìyẹn. Nítorí ara àǹfààní tó máa ń jẹ jáde ń bi ìmọ̀ náà ni amẹ́ta sí ìmọ̀ tí wọ́n ń kọ́ gan-an òun náà ti máa mọ àǹfààní ẹ̀. Táwọn bá bẹ̀rẹ̀ yẹn láti kékeré bẹ́ẹ̀ títí tí fi ń di pé ó ti wọ secondary. Ẹ̀rí ọmọ mi tẹ́ bá sọ fún mi pé ní ó yá tí wọ́n ti ń di nǹkan bí 7:30 lápòye bóyá 8 náà máa ń wọlé ní school àbí bóyá 7:30 náà máa ń wà ní assembly ni. Tó bá ti di pé ti ń di 7 ní sọ́wọ́n ni ọmọ mi I'm going to school, oh yeah it's time for assembly o. Ní ti ń jẹ́ kí òun náà ti ń jẹ́ àwọn òbí ẹ̀ náà ti mọ̀ pé ọmọ yìí ti mọ àsìkò. Ó dà tí o bá ti lọ sí school bóyá 8 náà ń wọlé ni tí wọ́n fi ń di pé ní 8:30 ọ̀rọ̀ yìí ó lè mọ bá àwọn òbí ẹja pé ní ṣé òun wá ní lọ sí school ni ọmọ ó ti mọ àsìkò náà nìyẹn. Kí n ta fẹ́ fààyàn mẹ́rin náà ni pé ní ìjáde fún ìmọ̀ gan-an ara àǹfààní ẹ̀ ti ń bẹ ń bi pé èèyàn lè kọ́ ẹ̀kọ́ náà ni. Àbẹ́ẹ̀ta sí ní ta fẹ́ yà sí ń bẹ̀ náà ni pé ìmọ̀ yẹn ó jẹ́ kí láìfò òun kó occupy gbogbo láìfò òun pẹ̀lú pé ní ìfẹ́ ń wá mímọ̀ náà ni. Ẹ̀rí gbogbo tọ́lọ́run bá fún wa àtọ́jú ni àtẹ̀tí ni àti gbogbo oríkèéríkèé ara wa ni
gbogbo ẹ̀ náà láti lè fi tó máa ní ìmọ̀ sí ni èyàn ó máa gbọ́ èyàn ó sì máa rí àti èyàn ó sì máa gbọ́ gbogbo àwọn kìíní gbogbo àwọn organs gbogbo àwọn àdọ́hùn ẹ̀ gbogbo àwọn oríkèéríkèé yìí láti lè fi máa fi lékún ní mímọ̀ náà ni amílẹ̀tàsí tó jẹ́ parambarẹ̀ ọlọ́run bá fọmọ ìdí ènìyàn ní làákàyè eléyìí náà á lò síbi pé ènìyàn fẹ́ fi wá ìmọ̀ náà ni so yóò mọ̀ já sí pé ní ìwá ìmọ̀ téèyàn fi àsìkò ẹ̀ lẹ̀ fún láti kékeré títí fún wa ní pé ní ó di ọ̀dọ́ ń fi ń di kí ló ń pè ó ti di ọkùnrin oye tó fún wa di pé ní tó ń di arúgbó títí tó wá fi ń di pé ní ó fi ń dàgbà téèyàn bá fi ara ẹ̀ lẹ̀ fún ìmọ̀ bẹ́ẹ̀ ẹ wo oró ládá tẹ́nìyàn ó ti rí látara yìí pé ní ó lo àsìkò níbi láti fi lè wá ìmọ̀ so ìyẹn ló fà tó fi já sí pé ní ẹ̀rí Al-Qur'an ó ti pè é sákèsí gidi gan nípa àwọn ọ̀nà tó ṣe pé ní a gbọ́dọ̀ fi wá mímọ̀ tí ń pè á lọ síbi ìwá mímọ̀ dáadáa gẹ́gẹ́ bákan náà ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà ní oríṣiríṣi àwọn àárín nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam oríṣiríṣi àwọn nusus àwọn ọ̀rọ̀ tó ṣe pé ní ń pè á lọ síbi kí a wá ìmọ̀ ní tó ṣe pé ní òun gangan náà ní ń túmọ̀ sí pé ní téèyàn bá ti jáde fún mímọ̀ náà ní ti ń túmọ̀ sí wípé ní èèyàn ti ń lo àsìkò ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ tí ìbá ṣe ọlá ìmọ̀ tó ṣe pé ní àwọn àyìn síwájú àṣírí náà wà fún ńláńlá mi náà tó ṣe pé ní wọ́n sì wà lásìkò sí tó ṣe pé ní kálukú náà ti gbé nǹkan kalẹ̀ tí ìbá ṣe ìmọ̀ tó ṣe pé ní àwọn nílò àti ìmójútó àsìkò wọn láti fira wọn lẹ̀ láti fi wá ìmọ̀ ni gbogbo àwọn tí à ń jàǹfààní lónìí sọ̀yàn ní rí gbogbo fíìdì kan náà fíìdì kọ̀ọ̀kan náà àwọn ìmọ̀ náà láti máa bá oríṣiríṣi àwọn tírà tó pọ̀ jaburata àti láti máa rí oríṣiríṣi àwọn ọ̀nà tó ṣe àwọn bahar ibùdó ńláńlá nínú àwọn kútùbù lọ́nà kan ìjọkan ní gbogbo fíìdì ẹ bá yà síbi lóga ni ẹ bá ọkọ̀ tó bù lọ jaburata bí kẹ́ máa rí lisan al-arab lé Ibn Manzur tírà tó pọ̀ jaburata mujalladati tó pọ̀ jaburata ni àti bẹ́ẹ̀ náà ní Tajul Arus gbà lóga àtàn lọ pẹ̀lú lóga ni tẹ́wọ́ sí ni ká máa wo náhíà mi ẹ tún bá kútùbù mi náà pọ̀ lọ jaburata bí ẹ ti bá lọ síbi fíkìú èyí wọn kò tiẹ̀ ló ń kà àti àwọn tó kútùbù tó lọ ń pa àwọn Ṣàfi'íyà ni àbí tó lọ ń Màlíkíyà ni àbí tó lọ ń pa Hanabila ni bẹ́ẹ̀ bá tó bá àwọn yóò náà jaburata ni àti sọ gbogbo àwọn tó ẹni síwájú wọn gbìyànjú wọn lo láìfù wọn oye síbi ìmọ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé àti wọ́n rí àsìkò ń lò dáadáa àti so irú àwọn ní ìgbà tí wọ́n gbà yẹn wọ́n fi challenge àwa tá à ń bẹ̀ tá a kù náà ní ìpínlẹ̀ yá báwa ṣe lo àsìkò tiwa rèé gbówó lẹ́yìn náà sì fẹ́ lo àsìkò títí fún àwọn tó ṣe pé ní wọ́n ń bọ̀ náà kí ni tẹ́yìn náà fẹ́ gbé kalẹ̀ oye tí ó mọ̀ jẹ́ àǹfààní fún àwọn tó ṣe pé ní àwọn náà ń bọ̀ torí pé jẹ́ ìlú kan sí àwọn àjèjì àlùkàn bá ti lọ táwọn míì tó ń tẹ̀lé náà ni àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn tó bá tẹ̀lé jẹ́ ìlú kọ̀ọ̀kan sí kọ̀ọ̀kan náà ni wọ́n reflection wọ́n ń ní tàfírù lára àwọn tó bá tẹ̀lé wọn so àwọn tó ń bọ̀ nísìnyí kí ni tí ó máa jẹ́ ntànú rí gbámú nínú tó ṣe pé náà ń gbé kalẹ̀ pé yóò nídìí kí èèyàn jáde fún ìmọ̀ kó sì wáyé mọ̀ kó lo tẹ́ẹ̀mù fún gbogbo tó ṣe pé ní àwọn èèyàn lè mọ̀ fi jẹ́ àǹfààní lásìkò tá a wáyé gan gbogbo àwọn àfáà tó ṣe pé ní wọ́n ṣe papòdà nínú àwọn àfáà ńláńlá lọ́dọ̀ wa Sheikh Adam Abdullahi Al-Alori Sheikh Kamaluddin àti àwọn àfáà ńláńlá bẹ́ẹ̀ gbogbo àwọn eléyìí tí bá ṣe pé ní wọ́n fi àyàtò wọn lẹ̀ lórí pé ní wọ́n lò ó fún ìmọ̀ ni gbogbo àwọn tó ń jẹ́ àwọn àfáà tí wọ́n padà wá ń jáde nínú àwọn ilé kéwì kọ̀ọ̀kan ṣé irú àǹfààní yẹn ò lè ṣe fún wọn látara yìí pé ní àsìkò wọn
wọ́n lò fún tọ́lọ́wọ́ bá wọ́n sì lò fún ìmọ̀ àti ní jẹ́ pé ní àǹfààní yẹn ń lọ bẹ́ẹ̀. sọ àná káwọn máa wò pé kí ni táwọn náà bó làánà sì fẹ́ lo àsìkò wa oye ẹlẹ́m sọdọ̀ kọ́ àwọn tó ń bọ̀ náà kí wọ́n lè jàǹfààní sún náà wọn kan náà tó sì pé ní àmọ́ tó fi jàǹfààní àti lórí lílo àsìkò gẹ́gẹ́ bákan náà ìmọ̀ tí yóò bá wá ó gbọ́dọ̀ jẹ́ ìmọ̀ tó ṣe pé ní yóò ṣe ọmọ èdè ènìyàn ní àǹfààní tó yẹ jẹ́ pé nínú àdúrà ní Muhammad sallallahu alaihi wa sallam ànábì àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bá pé Allahumma inni as'aluka ilman nafi'an ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́rọ̀ mọ́sẹ̀ fún ìmọ̀ tó ṣe pé ní yóò jẹ́ ìmọ̀ tí yóò ṣe láǹfààní irú ìmọ̀ yẹn ni ìmọ̀ tó ṣe pé ní afẹ́kọ́mọ ìdí ènìyàn kó ṣe pé ní ká wá torí pé ìmọ̀ téèyàn bá ń wá tó ṣe pé yóò da nǹkan rú àwọn ìmọ̀ tó ṣe pé ní a nílò láti sá fún àbí ìmọ̀ tó ṣe pé ní wọ́n bá ti ń tako ohun tó jọ mọ́ ọ̀rọ̀ tọ́lọ́run bá tí a nílò láti tako ni èèyàn lè máa wò pé ní ṣe bí mo fi àsìkò mi lẹ̀ náà láti fi wá ìmọ̀ yìí èèyàn wò ó ìmọ̀ ló fẹ́ wá so that yóò wọ́n já sí pé ní kò waste àsìkò ẹ̀ kò sì bà àsìkò ẹ̀ jẹ́ kò sì waste time ẹ̀ nítorí pé ní àwọn ìmọ̀ kan wà tó ṣe pé ní wíwá rẹ̀ lílò rẹ̀ kò lọ pẹ̀lú ẹ̀sìn rárá àtọ̀ pọ̀n gbogbo ìmọ̀ téèyàn bá lò nítorí pé ó fẹ́ fi ṣe tọ́lọ́run ọba wọ́n sì fẹ́ fi ṣe khidma fún tí ń jẹ́ ọmọ èdè ènìyàn gan fúnra rẹ̀ wọ́n ti irú ìmọ̀ tó ṣe pé ní èyí téèyàn bá gbé jáde ọmọ èdè ènìyàn àwọn tó ṣe ẹ̀rí pé wọ́n padà máa ní àǹfààní wọ́n padà máa rí ẹ̀san wájú Ọlọ́run ọba látara tó bá gbé kalẹ̀ nǹkan tó rí pò lọ àwọn kan sọ̀rọ̀ lọ sí gbogbo ohun tí à ń lò yìí lápèjúwe wọ́n ti tẹkinọ́lọ́jì gbé wá nísìnyí wọ́n ti jẹ́ ká mọ̀ yìí pé ní ìmọ̀ ó ṣe pàtàkì púpọ̀ yá àbára kò bá mọ̀ dáa kó bá jásí pé ní irú ẹni tí ó ṣe ẹ̀ktíṣáfù electricity ni àbẹ́ni tó ṣe ẹ̀ktíṣáfù windows ni agbègbè àwọn ọmọjà láti oríṣiríṣi a ní ìbàjẹ́ tó ṣe pé ní ìmọ̀ ń bẹ fún wọn ní ẹ wo ohun tí ó bá máa jẹ́ ládàá fún wájú Ọlọ́run bá wọ́n ti torí náà nígbà tí a bá ń padà dé nígbà míì a padà máa bára wa sọ̀rọ̀ lórí àwọn kankan míì tí wọ́n tún jẹ mọ́ ọ̀rọ̀ nípa ìmọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.